ìpàkọ́ onípàkọ́ là á wò ẹni ẹlẹ́ni ní máa ń rí tẹni. nínú ìlú kan láyé ìjọ́un ọkùnrin kan wà ńbẹ̀ tó jẹ́ pé ẹnu rẹ̀ gbọ́rọ̀ pọ̀ bí làlórí bá débẹ̀ nìkan oní ọkọ̀ sọ̀rọ̀ nípa àkùnà onítọ̀ bí ìkórè àwọn àgbẹ̀ ò bá ṣe dáadáa tó oní ọkọ̀ gbọnúnù tí ó bú wọn lọ́lẹ̀. bọ́kọ ìyàwó kan bá jà tí hàn túká alóhùn ti mọ̀ pẹ̀lú ọkọ ìyàwó bẹ́ẹ̀ ò ní làákàyè téèyàn fi tolé. béèyàn kan bá ṣòwò tó pàdánù ànírú ẹni bẹ́ẹ̀ ò lẹ́kọ̀ọ́ òwò ṣíṣe ni. kò sí irú tó lè ṣẹlẹ̀ sẹ́dá kan láyé bọ́kùnrin ìbá wà ńbẹ̀ yóò rí wí yóò mọ tó nítọ̀ ń ṣe tí ò dáa tó fà ṣubú onítọ̀hún. ìgbà tó pẹ́ títí àwọn aráàlú ń rí gẹ́gẹ́ bí amòye wọ́n ń rí gẹ́gẹ́ bí ẹni tó pé tán látàrí bóun náà ti gbéra rẹ̀ bí ẹni tí ò lábàwọ́n kan. níjọ́ kan ló bá kéde pé òun ó sọdún ìbílẹ̀ àwọn bàbá òun. ní kábíyèsí bá sọ fún gbogbo àwọn agboolé tí ń bẹ́ẹ̀ lù pé kí wọ́n fi onílù kan tó bá dáńtọ́ sọ́wọ́ tí ò ní lè ṣàṣìṣe. torí pé àwọn lọ́balọ́ba káàkiri ìlú ńláńlá ni wọ́n ń bọ̀ wá bí ọdún ọ̀hún. àti pé ìlù táwọn aṣojú ọ̀hún ó bá lù fúnra ara wọn ni wọ́n ó ṣe é kí wọ́n mọ̀ bá ara wà wí kan sọ pé lù táwọn rà ní òdà ń ló bọdún jẹ́. gbogbo àwọn aráalé ọkùnrin táwọn wí ò ṣe méní wọn ò ṣe méjì. òun náà ni wọ́n nawọ́ rẹ̀ sókè pé kó lọ sojú àwọn. gẹ́gẹ́ bí ẹni tó gbọ́n tó mọ̀ tán. kí wọ́n tiẹ̀ tó fọwọ́ rẹ̀ sókè lòun gan ti ń ṣe gàrú pé àfi dandan bóun bá lọ. nígbà tó dọjọ́ ọdún táwọn wí gbogbo àwọn onílù tí wọ́n wá sojú agboolé kọ̀ọ̀kan ni wọ́n sọ kọ̀ǹgọ́ sílù wọ́n sì ń fọhùn akọ tó ń fọhùn àrà táwọn èèyàn mú jó. ìgbà tó dórí ọkùnrin bó ti sọ kọ̀ǹgọ́ àkọ́kọ́ sílù nílùú ọ̀hún ya pẹ́. ojú ti lá. ọba bá pàṣẹ pé kó lórí àwọn àyàn ó yẹ̀lú rẹ̀ wú. gbà bàbá àgbà yẹ̀lú ọ̀hún wò. ó rí i pé awọ tó fi ṣẹ́gun ò tiẹ̀ kájú ìlú ó kàn fi tipátipá fà á ni. bẹ́ẹ̀ sì rèé igi tó fi bẹ́gi ìlú gan ò dáa. gbogbo rẹ̀ ló ti bàjẹ́ sínú. látàrí èrè ìtìjú tó jẹ lójijì òtútù mú ọkùnrin láti inú wá. inú rẹ̀ dàrú. ó fẹ́ bẹ̀rẹ̀ sí ní wí àwíjàre ṣùgbọ́n lò tó gbé wá gan òfin lọ́rọ̀ sọ. àwọn àti máa ṣe bọ̀ rẹ̀ lórí bí tí fẹnu bà àwọn èèyàn jẹ́ gan náà ò tiẹ̀ lè jẹ́ ó gbin pínpín. ìtàn igan ló wájà rántí òwe Yorùbá kan tó wí pé ìpàkọ́ onípàkọ́ là á wò ẹni ẹlẹ́ni ní máa rí tẹni. We see only the backs of others' heads. It is another who says our own. àléébù ẹni ẹlẹ́ni dùn rí látòkèèrè ṣùgbọ́n ṣó rántí pé ìwọ náà lálébù tiẹ̀. ó ṣeé ṣe kó má hàn sí ọ ó ṣeé ṣe kó má rí ṣùgbọ́n àwọn èèyàn náà ń wo àwọn àléébù tiẹ̀ náà ló fi gbà ká ṣe jẹ́jẹ́. béèyàn kan bá ṣàṣìṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọ́n fẹnu bàjẹ́. ọ̀rọ̀ ìyànjú téèyàn fi ní pòrúurú ọkàn ló yóò sọ sírú èèyàn bẹ́ẹ̀ torí pé bó bá dijọ́ àléébù tiẹ̀ náà òṣùwọ̀n tó fi wọ́n fún èèyàn wọn ò fi wọ́n fún wọn náà. rántí pé kò sẹ́nìkan tó pé lẹ́yìn Olódùmarè ọba. ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí ẹ bá mi pín kiri ẹ sì tẹ̀lé mi.